ìwà rere ló yẹ ká máa hù nílé ayé yìí o. ìwà rere ṣálẹ̀ṣọ́ ọmọ ènìyàn. Ọmọlára Elizabeth dára tẹ̀gàn máa kọ́, torí rẹ̀ làwọn tó mọyì rẹ̀ ṣe pè mí sórí aago. Genesis, Lady K àti Ṣọlá ló pè mí. wọ́n ní Oge Ayọ̀dákun wá bá wa kẹ́ni bí ẹni èèyàn bí èèyàn tí ń ṣọjọ́ bí lónìí o. Ọmọlára Elizabeth, mo bá ọyọ̀ pójú rẹ̀ tún rọ́dún o. ọdún tuntun tó wọlé tán wá, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún ọ lágbára Ọlọ́run ọba. ò sì nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. àwọn ènìyàn rẹ ní kí ọ bí ológun ẹ̀rọ. wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀nfà. wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. wọ́n ní bá òde lè bàbá tó bí ọlọ́mọ Ìbàdàn. kí ni sọ rẹ̀ sọ́ọ̀sọ̀ ni kí lẹ jẹ lánàá? ẹran sí kìíní kí lẹ fi jókòó? kú sí ìsìn àní ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o. ọmọ àjọrò sùn, ọmọ àjẹgbé yóò fi karahun fọ́rí mu. Ìbàdàn ìlú Ògúnmọ́lá, olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ìlú Ìbíkúnlé, alágbàlá jáyàjáyà. Ìbàdàn ìlú Àjàyí, Àjàyí ògidì ọmọ oníkọ̀ǹgà àjípọn. àgbọn sásá ogun má máa sá, àgbọn yáyámáyà tó níta náà tí kálukú jọ̀yà rẹ̀ lójú. ẹlẹ́yẹlé lomi sí tẹrú tọmọ láyé pò yín mú. àṣejì rẹ̀ lomi àbùwẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. a ò mà ní wáyé ká má lárùn kankan. ìjà ìgboro lárùn Ìbàdàn. ogun ojàjàjà kókó bá dàn rí. olórí ológun ni bàbá tẹ̀yìn. alógun ojàjàjà kókó bá dàn rí sẹ́. olórí ọlọ́rọ̀ ni bàbá tẹ̀yìn. Ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ ò gọ̀ rárá. Ọmọlára Elizabeth ooo, orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. àlọ́ ti ṣọdún òní, ó tún ṣe mí sí lágbára Ọlọ́run ọba. ibi ò ní bá ọ, ojú rẹ̀ ò ní rí bí. ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. òní tọ́lọ́wọ́ sáré ọmọ lágbára Ọlọ́run ọba. ẹni ẹlẹ́ni ò ní gbàṣe rẹ̀ ṣe, ìwọ fúnra rẹ̀ ò ní fa ìsàn ló gbà. alága ni ọ́ ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀, àsọgbà yìí ní tirẹ̀ lágbára Ọlọ́run ọba. Ọlọ́run yóò túbọ̀ máa gbà fún ọ. ìpẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ò ní báráyé nú. gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Genesis, Lady K àti Ṣọlá ní máa sọ fún ọ wípé happy birthday to you.